Hallelujah. Let us pray. Eternal Rock of Ages, our Lord, our God, we thank you, Lord, tonight. We exalt you, Jesus, for your grace and your mercy. We thank you, Lord, for what you are doing, what you have planned to give to us. We thank you for the blessing that's in you, that you will bless us tonight. We thank you, Lord, for your grace. Be that exalted in the name of Jesus. Thank you, Lord, for great things that you have prepared to give to us. Thank you, Lord, that you're always there for us. You're always there for us, to bless us, to favor us. Thank you, Lord, for the hand of your power and the hand of your glory that will bless us tonight. That He will return all the glory to you, all the adoration to your name. In Jesus' name we pray. Amen. Lift your voice and just begin to exhort Him. I want us to thank the Lord from the bottom of your heart. I want you to thank Him and give that glory to the one that is worthy of all praise. I want us to bless the one that is worthy. I want us to thank the Lord, for He's so good, He's so kind to us. I want you to lift your voice and just thank Him. Lord, you are great. You are great in your word. You are great in your power. You are great, O God. Let's thank Him for His greatness. Let's thank Him for the greatness of God. I want us to thank Him for the greatness of our God. He's so great that He died for us on the cross of Calvary. He's so great that He's alive. Our Lord that is so great that is alive. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Our God is so great. He's so great that is alive. Even though some people want to deny that He's not alive, but we can see His work. He's only the one. He's only the first one among men. Kò sí ẹni tó kú láyé yìí tó tún jíǹde padà, mi ò rí ẹni náà. Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé Elijah ò kú, Enoch ò kú, ṣùgbọ́n wọn ò kú, kánà kú wọn lè jíǹde mọ́. Ó ní àkọ́kọ́ nú àwọn òkú tí ikú gbé jẹ, tí ikú ìdájọ́ tó gbé jẹ, èyí tó sì gbé ikú mì, ó ní ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Ó nìkan la àkọ́kọ́ is the first one. Èyí tó kú láyé yìí, èyí tó sì wà. Go and look the book of Revelation. He told us, he that liveth forever, and tó wà títí láyé. Oh, ẹ ká dúpẹ́ fún ẹ, that's your God. Thank Him. Olúwa mo dúpẹ́ fún ìṣẹ́gun tí ń bẹ ní orúkọ rẹ̀. I thank you for the great power that's in your name. I want you to begin to lift your voice and begin to exalt Him. And thank Him for that power that's in the name of God. Thank Him for the love that He has for you. No, uncomparable all. All the time, you're always there for us. Can somebody lift a voice and thank Him? Thank Him for the life of your children. Thank you for the life of your children. Thank for the life of your family. Thank Him for your business. Thank Him for what He's doing. Thank Him for what the Lord is doing. Thank Him for what Jehovah God is doing in your life. Thank Him for what He's going to do again tonight. Because I know in my heart that He has prepared great things for you. Ó ti pèsè ńlá fún ọ
to deliver to you today. Láti fún ọ ní àṣálẹ́ yìí. Thank him. Oh, Mashanto Perusa Tayaba. Olúwa mo yìn ọ́. Lord, I thank you. Olúwa mo gbé ọ ga. Lift your voice and give that praise to him. Gbé ohùn rẹ sókè. Kó yẹn tó tóbi jù yìí. Thank him. Mashete Tori Perusa Tayaba. Gbé Ọlọ́run yìí ga. Thank him for your life. Gbé ga nítorí ayé rẹ. What about the life of your children? Nínú ayé ọmọ rẹ ńkọ́? I want you to thank him. He's so good. He paid the price in full. Ó dá lọ́pọ̀lọpọ̀. Ó sì san gbogbo gbèsè náà. He paid that price in full. Ó san gbèsè náà fún ayé rẹ. So thank him and glorify him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe o. Olúwa ṣeun fún ìyanu ayé mi. For the miracle of my life. Olúwa ṣeun fún ìyanu ayé ọmọ mi. Give that praise and that honor to the Lord. Gbóhùn rẹ sókè kó yìn Ọlọ́run yìí. Thank him for what he has done and for what he will do. He wants it from you. Ó ń fẹ́ látọ̀dọ̀ rẹ. He demands it from your life. Ó béèrè lọ́wọ́ rẹ ni. It's not an option. Kò ní ìjiyàn bẹ́ẹ̀ tàbí he demands, he commands it. Ó pàṣẹ rẹ ni. Let everything that have breath praise him. Thank him. You are worthy. Thank you, Holy Spirit. Oh, thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. Hallelujah. You are worthy to be praised. You are worthy to be praised. My Redeemer. You are worthy to be praised. You are worthy to be praised. You are worthy. You are worthy to be praised, my Redeemer. You are worthy to be praised. Lift up all. Thank you, Lord Jesus. You are worthy to be praised. You are worthy to be praised, my Redeemer.
Lift up voice and thank him. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ọba tó lágbára. Jésù Olúwa tó pọ̀. Thank you, Jesus. Ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. Ẹgbẹ́ Olúwa ga bó tóbi. Lift your voice and just begin to exalt this Jesus. It deserves to be praised. Àkọ́bínú àwọn òkú, only the first one. Ó là kọ́kọ́, kò sẹ́ni náà, tálẹ́ náà, gbogbo àwọn yòókù kú, kò sẹ́ni tó jíǹde. Tálẹ́ náà, ta ló tún kú tó tún jíǹde. Ẹni tó kú ó kú tẹ̀yìn ni. Ṣùgbọ́n òun ni àjíǹde torí pé òun wà. That's why that song because he lives. I can face tomorrow. Torí pé ó wà láàyè because he's alive. That's why I'm alive. Torí pé òun wà láàyè. Èmi fi wà láàyè. Give all that praise and all that honor to the Lord. Bí ohùn rẹ sókè kó yin Ọlọ́run fún orí ọ̀fẹ́ láyìí. Orí ọ̀fẹ́ tó kàn ọ́ tó fi wà láàyè tọmọtọmọ. The grace that is sufficient for your life that you are alive. Orí ọ̀fẹ́ tó kàn ọ́ tó fi wà láàyè tọmọtọmọ. Makanda libo shanto prende yaba. Orí ọ̀fẹ́ tó ka ayé rẹ. Èyí tó fi wà láàyè tọmọtọmọ. Somebody thank him. Ẹ̀kẹ́kọ̀ọ́ gbóhùn rẹ̀ sókè. Ó yẹn tó pọ̀ nípa àti agbára yìí. Thank the Lord. Thank him. Gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbéga fún ayé rẹ, gbéga fún iṣẹ́ rẹ. Gbéga lórí ọmọ rẹ gbogbo. Somebody lift your voice to God. Kéèyàn kẹ́kọ̀ọ́ yan Ọlọ́run yìí. Ọlọ́run ó tó bẹ́ẹ̀. Wọ́n tó bẹ́ẹ̀ lórí ayé mi. Lift your voice and exhort him. Wọ́n tó ju bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi. Wọ́n tó pọ̀ nípa àti agbára. Somebody exhort the Lord and magnify Jehovah God. Jesus, I thank you.
Jesus, I honor you. Mo yìn ọ́ fún tó ń ṣe. Mo yìn ọ́ bí tó bá ṣe rẹ dénú ayé mi. Màmá ńlá ni kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ má ro ohun tí ò tí ì ṣe yẹn. Kọ́kọ́ bẹ̀rẹ̀ lóhun tó ti ṣe yẹn. Ẹ tó ṣèlérí, the one that promised us, also he promised that also he will do it. Ẹ tó ṣèlérí náà ló sọ pé òun ó mú ìlérí òun ṣẹ. Somebody thank him, gbé Ọlọ́run yìí ga. I want you to exalt him. Ní Ọlọ́run yìí, Ọlọ́run tó pọ̀ nípa tàgbà, Ọlọ́run tó pọ̀ nípa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Jésù ṣé o. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹ ká sọ fún Ọlọ́run, Lord, forgive me all my sin. Ask the Lord to forgive every sin that may be. We all sin, gbogbo gbàlà ń dẹ́ṣẹ̀. Gbà ẹlẹ́ṣẹ̀ mi, wọ́n tọ́ Ọlọ́run ò fẹ́ pé kí n gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀. Ìgbé ayé ẹ̀ṣẹ̀ wà, bàtà bá dọ̀run ni ẹ̀ṣẹ̀ yóò parí pátá. All those little things that you want us to acknowledge it. Nígbà tó bá ń pè àkíyèsí wá sí ọmọ mi ìbínú tó ń ṣe yẹn ò dá o. Ó dẹ̀ bú ẹni ìsìn. Ó ṣe borí bó ṣe bú tán. No, all those little things, but if you don't really take care of it, the little one destroy the rest of everything. They level it all. Yes. So we don't want that thing to level it all. That's why we go before God for the strength and power to help us to overcome sins and flesh. The flesh is always there, pointing us, directing us out of God. Ẹ̀ṣẹ̀ ó fẹ́ tì wá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ojú Ọlọ́run ò sì kò lè rí ẹ̀ṣẹ̀. Mímọ́ Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Èmi ẹlẹ́ṣẹ̀ di Olódùmarè. I'm a sinner. Lord, forgive me all my sin. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo tọ̀ ọ́ wá. Ohun tó wá tí mo the good news wá rèé. Ó ní kò sí bó ṣe lè rí. Ó ní òun kì yóò ta ọ́ nù. He cannot forsake you. Kò sí bó ṣe lè rí. He cannot reject you. Once you acknowledge our sin before the Lord, nígbà tá a bá ti bára wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run, our God is righteous to forgive every sin. Ọlọ́run wa yìí ó jẹ́ olódodo láti wẹ̀ wá kó ní àṣírí gbogbo. Now lift your voice to God. Ó yá pé Ọlọ́run mo tọ̀ wá, forgive me all my sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, and let your mercy locate me today. Jẹ́ kí àánú tiẹ̀ kó wá ayé mi rí ní àṣálẹ́ yìí. Let your mercy find me. Àánú rẹ kó bá ayé mi pàdé. I want you to begin to lift your voice and call upon the Lord. Bẹ́ẹ̀ kó porúkọ Olúwa níbi tó wà sẹ́. That the mercy of Jehovah God, àánú Ọlọ́run tó pọ̀ yìí, àánú Ọlọ́run tó lágbára yìí, kó wà sínú ayé ẹ to come into your life and begin to turn things around for you. Ó bẹ̀rẹ̀ sí yí ohun gbogbo padà fún ayé rẹ. Lift your voice. Let the mercy of God find me. Mashanto prende shiketelebo. Porúkọ Jésù, àánú Ọlọ́run ńlá máa bọ̀ ní ọ̀nà mi gbogbo. Somebody lift a voice to him. In the name of Jesus. Àánú Ọlọ́run, the mercy of God. Àánú Ọlọ́run wọnú ọ̀rọ̀ mi. Porúkọ Jésù. Let the mercy of God. In Jesus' name we pray. Say, Daddy, I look unto you. Olúwa mo wò ọ́ lónìí. Ẹ jẹ́ kí àánú dájú fún mi. Let the mercy locate me. Olúwa mo wò ọ́ lónìí. Olúwa mo wò, I look unto you. Tell him that you look unto him. Olúwa mo gbójú sókè sí ọ. Lord, I look unto you. Olúwa mo gbé ojú sókè sí ọ. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ o. Ọba tó dá mi. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ ọba tó dá mi. Ọwọ́ rẹ̀ dà, mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ ọba tó dá mi. Ọwọ́ rẹ̀ dà. I look unto you, Lord. Ṣàánú
ṣàánú ayé mi o. Ṣàánú iṣẹ́ mi bàbá. Ṣàánú ayé àwọn ọmọ yìí sá. Bàbá mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ̀ lọ́dọ̀ rẹ̀ wọ̀ bá. Ó yá gbàdúrà sẹ́. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ̀ lọ́dọ̀ rẹ̀ wọ̀ bá tó dá mi. Ó yá ṣàánú ayé mi o. Ṣàánú iṣẹ́ mi mo wí bàbá mi máa. Ìwọ ni mo wojú Olódùmarè. Ìwọ ni mo wojú lórí ọmọ o. I look unto you o God. Ìwọ mo wojú lórí ayé mi o. Bàbá mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ̀ lọ́dọ̀ rẹ̀ wọ̀ bá. Ó wà lọ́wọ́ rẹ̀ gbọ̀ndà. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ̀ lọ́dọ̀ rẹ̀ wọ̀ bá tó dá mi. Kọ́lọ́run kó ṣàánú ayé rẹ o. Kọ́lọ́run kó ṣàánú iṣẹ́ rẹ bàbá. Kọ́lọ́run kó ṣàánú gbogbo ọ̀nà rẹ ni. Àánú Ọlọ́run kó wọlé tọ̀ wá sẹ́. Àánú kó wọnú iṣẹ́ rẹ lọ o bàbá mímọ́. Bàbá mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ̀ lọ́dọ̀ rẹ̀ wọ̀. Ó yá sọ fún Jésù. Ó yá mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ̀ lọ́dọ̀ rẹ̀ wọ̀. Father, me I no go suffer. I no go beg for bread. Me I no go suffer. I no go beg for bread. God of miracle, na my papa oh. Na my papa oh. Na my papa oh. Na papa oh. Oh yeah. Do it. You can do it for me. Oh yeah. Oh. Do it. You can do it for me. I said do it. You can do it for. Do it. You can do it for. I believe. You can do it for. I believe you are miracle God. Do it, come and do it
voice to God. Gbóhùn ẹ sókè sí Ọlọ́run. Lord, I look unto you. Olúwa mo gbé ojú sókè sí ọ. I look unto you for a turn around. Olúwa mo wò ọ́ fún ìyípadà fún oore inú ayé mi. Lord, I look unto you for a great change. Ọlọ́run mo wò ọ́ fún ìyàtọ̀ ńlá. Father, I look unto you to break the yoke. Ọlọ́run mo wò ọ́ kí gbogbo èdè já. I look unto you for great things tonight. Olúwa mo wò ọ́ fún ńlá ní àṣálẹ́ yìí nínú ayé mi sẹ́. I call upon your name. Mo pè ọ́. Father, intervene. Manifest yourself. Olúwa dá sí. Náwó agbára jáde. Mọ́nà ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù. Father, in the name of Jesus. Orúkọ Jésù. Ọlọ́run wa gbé ojú wa sókè sí ọ. Father, we look unto you this hour. We look unto you for a miracle. A wò fún ìyanu wa. A wò fún ìyanu wa. Mahoba kushateli kalaba. Malu peru sate kelebo kapa. Meshanto prenda tetelia. Malu prendo sototolia. Ní orúkọ Jésù. Olúwa wò fún ìyanu wa. My Lord and my God. Ikalaba shanto prenda yawa. Matototoli kelebo kapa yaba. Masonto prende sekelebo. Mali peru satelebo kapa. Mali prendo sonto toli kapa. Ní orúkọ Jésù. A wò fún ìyanu wa. Father, we look unto you for a miracle. Lord, we look unto you for a breakthrough. A wò fún ìtúsílẹ̀. In the name of Jesus. Lord, we look unto you for our success. A wò fún àṣeyọrí ayé wa sẹ́. Somebody do something. Lift your voice. The Lord should do something. My Lord and my God, do great things tonight. Lord, do great things this hour. As we look unto you. In Jesus' name, we pray. I want you to lift your voice to God. And say, Lord, put an end to this. The slavery of the children of Israel, the Lord God of heaven put an end to it. He told them what to do. He told them what to carry out. He said, tonight, I want you to eat. I'm going to pass over. I don't want to see you. By this time tomorrow, let everyone leave this place. And all what they have worked for, that they have enslaved their life. Satan is some joker. So God is the God that can restore. Is our Lord Almighty. He can restore. He can give it to back. He can give back to you all what the enemy have robbed you of, all what the enemy have taken away from you. Only that pada fún ní ọjọ́ kan. Ọjọ́ kan Egypt san gbogbo gbèsè wọn. They paid the price in one day. God told them, go and ask them. Go to your master. Do you like this gold? I like it. What about the one on your neck? What about the chain on your neck? This one, you like it? Yes, bring it. What about the one on your feet? I like it. You like it? I like it. What about the TV there? I like it. Take it. What about your car? I like your car. You like my car? Take it. Ọjọ́ kan Egypt they went bankruptcy. Wọ́n wọnú gbèsè lọ. Bàtọ́ ti san gbogbo ẹ̀ tán. And their eyes open. Kí ló ṣẹlẹ̀? Pharaoh, mọ́tò mẹ́ta ló ń rí o. Ó lóun like gbogbo mẹ́tẹ̀ẹ̀ta mo gbélé lọ́wọ́. Báwo everything tó like ni ọ̀gá wọn san padà. Bàtẹ́ ẹsẹ̀ gan bọ́. Tó bá ṣiṣẹ́ aṣọ ọrùn yín ó like aṣọ gbogbo ẹ̀ náà bọ́. Wọ́n san gbogbo gbèsè pa. So our God is a restorer. He can restore back to you. He told us, he promised us in his word, I will restore to you the years that locusts and caterpillar and palmer have eaten. Owó dá padà fún ọ. Gbogbo ohun tí ajẹrun ti jẹ. Ẹ pọ orúkọ Jésù. Àkókò ti tó. Olúwa dá padà fún mi. Àkókò is time, oh God, to restore back to me. When my osa tó bẹ̀rù satelia. Àkókò ti tó. Ní orúkọ Jésù. Àkókò ti tó. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Ikababo santo prandayaba. Let God restore back to you all what that is yours. Ọlọ́run tó máa ń dá oore padà. Ó dá tiẹ̀ padà fún ọ. Ẹ̀yin ọ̀run o. Mo holi kabero sate. Ẹ̀yin ọ̀run me ilikeli bakushate.
restore back to them all what that is yours, oh God. Let God restore back to you. And restore back to me all what that is mine. All what that is yours, that enemy have hold down. All what that is your lie. Restore back, oh God. Somebody open your mouth to pray. Restore back to me my years. Restore back to me my possession. That ẹ̀tọ́ mi padà fún mi. Ikababo sato gbogbo ẹ̀tọ́ mi tí ayé gbẹ́sẹ̀ lé. Ọmọ lanu kó gbàdúrà. Èyí tí alágbára gbà lọ. Ikapa that the strong man has robbed me. Ẹ̀tọ́ ayé àwọn ọmọ mi. Oya mama ń bolo wà. Somebody open your heart to God. Lift a voice to Jesus. That Dr. Jesus today. Restore back to me. Ẹ̀dá padà fún mi. Ohun tó jẹ́ tèmi láyé. Restore back to me all what that is mine. In Jesus' name, we pray. You can do better. Please, you can share it. Hallelujah. You can for God. No, you're working for me. Share it. Hallelujah. It's 21 times. A pastor ain't gonna be here for you. It is a well, pastor, yeah. 21. 21. Sheku Bayano. 21 people need just you list them and send it. Papa. And don't know how to do for Elomile ma ignore. Kilele king gbogbo ye na king gbogbo le ti ma send. Njokan. Owo Ọlọ́run tọ́lọ́run bá fẹ́ lò fún akọ̀wé njokan a jẹ́ kin ti egbo. Èmi mo fẹ́ ṣiṣẹ́ nìyẹn na ayé ènìyàn o. Asi ìyà na sì ṣẹlẹ̀. God is waiting for you to walk. It's your Facebook. It's your YouTube page. It's your phone. He has given you the privilege to have it. So use it for him. Hallelujah. Praise the Lord. Even you can send it as a message to WhatsApp. You can do all that. You don't have to put it on your page. If your page is so unique, it's okay. Call the name of Jesus Christ. Say, Father, bring every battle of my life to an end today. Bring every struggle, bring every shame to an end. Let the shame, let every disunton shame thank you, man. I'm telling you the truth. I don't know why. I don't know. I'm telling you the truth. Hallelujah. Praise the Lord. That name is very familiar. Hallelujah. Ìyanu máa dé láìpẹ́ yìí sí ẹni yìí. Tí máa dárúkọ gbogbo yàn mọ̀. Tí máa dárúkọ nǹkan mẹ́fẹ́ dárúkọ jùmílẹ̀ sí tèmi jọ. Ṣùgbọ́n ọkàn mi ò kúrò bẹ́ẹ̀. Hallelujah. Ọkàn mi ò kúrò bẹ́ẹ̀. Okay, màá ràn yín lọ́wọ́ tó bá ṣe díẹ̀. Ẹ jẹ́ ká ṣe filẹ̀. Tẹ́lẹ̀ mo bá ní kí n continue, màá continue. Tó bá dẹ̀ kí n dákẹ́ kí n gbéjẹ́ bẹ́ẹ̀, màá gbéjẹ́ bẹ́ẹ̀. Hallelujah. Wọ́n tó bá yẹ pé ẹ̀mí mọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́yọ̀ tó yẹ pé because gbogbo èèyàn kan ló wà fún ẹnìkan ló wà fún ẹni máa Israẹli ìwọ ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ṣe bó sọ pé méjì ló máa ń fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ẹni yìí bá sọ̀rọ̀ ní ọkàn rẹ̀ pé kó lọ mú handkerchief yẹn pásítọ̀ ẹ ti sọ gbogbo yẹn la fẹ́ lọ mú ó fẹ́ kó bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ ní ọkàn rẹ̀ níbi tẹ́ni yẹn jókòó sí Olúwa bá sọ̀rọ̀ ní ọkàn rẹ̀.
Olúwa bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ní ọkàn rẹ̀ bàbá ṣe ìyanu. Okay, nǹkan tí màá ṣe rè. When it comes to a point, I will just pray over a handkerchief for everyone. If ẹni tó lọ máa lò fún I'll just pray over it. Kó fi kan rí ẹ, kó gbé lórí ẹ. O lè fi ṣe fọ́jọ́ mẹ́ta. Ìyanu á sì ṣẹlẹ̀. Ìyanu kan fẹ́ dé fún ọ. Tọkàn ń retí, tọkàn ń pòǹgbẹ fún. Á sì ṣẹlẹ̀, á ṣẹlẹ̀. Á dàbí eré ni o. Ṣùgbọ́n ìyanu á já sí ayọ̀ fún ọ. Á dàbí ẹni pé ó ti tán. Ṣùgbọ́n àwa rí ìyá wa gbọ́ ìròyìn ayọ̀ yẹn. Ìwọ́gun wàá mọ̀ lára rẹ̀. You will know it. Ọ̀pá sì jẹ́ fún Ọlọ́run. Get ready. Ẹ jẹ́ ká wọnú àdúrà lọ. Ẹ porúkọ Jésù, call the name of Jesus. Tell the Lord, let the battle, let my struggle be over. Ẹ jẹ́ kí ìpọ́njú mi, let all my troubles be over today. Arise to help me. Dìde kó ràn mí lọ́wọ́. Arise to lift me up. Dìde kó gbé orí mi sókè. Arise to fight for me. Dìde kó gbè mí níjà. Arise to turn things around. Dìde kó yí ohun gbogbo padà síre fún mi. Arise, Ikabau Shata, for me to locate my blessing. Arise to direct my path. Ẹ ràn mí lọ́wọ́ láti darí ayé mi níbi tí rí ayé mi wà. Ẹ má jẹ́ rìn kiri mọ́. Mọ́lá ńlá kó gbàdúrà. Bó máa ṣáìdà. Bó balagba tó ń sọ alárìkiri èèyàn. Ní o, ẹ má jẹ́ rìn kiri mọ́. Don't let my life be roaming all around. Don't let me be parabolating. Porúkọ Jésù. Ẹ gbà mí, ẹ má jẹ́ ń jẹ́ alárìkiri mọ́. Ẹ jẹ́ kí n lọ síbi tí rí ayé mi wà. Lord, let me position me to where you have located my blessing, where you have placed my blessing. Porúkọ Jésù. Ó yẹ ẹ má jẹ́ ń jẹ́ alárìkiri mọ́. Ó yá. Ẹ má jẹ́ ń jẹ́ alárìkiri mọ́. Ẹ má jẹ́ ọmọ mi jẹ́ alárìkiri mọ́. Ask the Lord to direct your path, to lead you where He has placed your blessing. Olúwa darí mi síbi tí rí ayé mi wà. Iparusato perusate. Somebody open your heart to God. Lift your voice to Him. Ẹ darí ayé mi o. Father, direct my path. Ẹ darí ayé ọmọ mi níbi tí rí ayé wọn wà lónìí. Àmọ́ náà lánàá kó gbàdúrà. Darí ayé mi. Masando ba oshanda. Rupato perusete. Porúkọ Jésù. Ẹ darí iṣẹ́ mi. Father, direct my path. Níbi tí ògo mi wà. Mensondo brandaya. In Jesus' name, we pray. Thank you, my daddy. Thank you, Holy Spirit. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus Christ. Olúwa nínú àánú rẹ̀ fà mí jáde níbi tí ò ní dá kankan fún mi láyé. Olúwa fà mí jáde níbi tí ò ní dá kankan fún mi láyé. Ọ̀tá mọ̀ ó máa ń ju ayé ẹni bẹ̀. Ibi tí ò ní yí ìdí anything fún ọ. Àfà àkókò ayé ẹni ṣòfò. Ibi tí ò ní yí ìdí kankan fún ayé ẹni táyé ju ayé rẹ sí. Lord, bring me out today where the enemy have put my life that will not bring forth a fruit. Ibi tí ò ní mú kankan jáde fún ayé mi tí ayé ju ayé mi sí. Bóyá orílẹ̀-èdè ni ọ̀tá tí mo fẹ́ fílẹ̀ ibi tí ó wà, nothing will come out of it. Hallelujah. Bóyá ẹnu iṣẹ́ kan ni tàbí àdúgbò tàbí ohunkóhun ibi tí ò ní mú nǹkan jáde wá fún ọ. Ní oko aṣálẹ̀, that wilderness life, that wither land that will not bring forth any fruit for my life. Èyí tí ò ní mú èso ayé mi jáde. Ẹ porúkọ Jésù. Ibi tí ò ní dá nǹkan jáde fún mi. Inkaparusate. Àánú ńlá fi mú mi jáde. Egypt kò lè dá nǹkan fún àwọn ọmọ Israeli. Ẹrú náà máa ṣe. Second class náà máa ṣe. Níbo ló ti fẹ́ jẹ́ first class? Ẹ wò sí ohun tó ń ṣe fún wọn. Wọ́n kọ́ pa ọmọ àkọ́kọ́ wọn. Wọ́n ní àwọn ọmọ wọn pọ̀ jù. Ẹ dè wọ́n mọ́lẹ̀. Ọlọ́run ti rí pé Egypt ò lè dá nǹkan kan. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni Fáráò ní fẹ́ kán kú sí o. Ọlọ́run ní kán kú òun bẹ́ẹ̀. Fáráò ní wọn ẹ̀ lọ. Ẹ po orúkọ Jésù ní ilé aṣálẹ̀. Ní orúkọ Jésù ní ilé aṣálẹ̀. In this place tí mo wà. Èyí tí ò ní mú kankan jáde fún mi. Ibi tí ayé ju ayé mi sí. Ibi tí ayé ju ayé ọmọ mi sí. Tí ò ní mú ohunkóhun jáde. Oh, Makali Paul Sarikatalia. Mande Kato Brendo Toko Paushade. Oya, ní oko yẹn, ẹ̀yin ogun ọ̀run o.
ó yẹ fà mí jáde. Lord, bring me out today at that place that enemy have put my life. Kọ́nà kan gbáyé mi mọ́. Ó yẹ orúkọ Jésù ní oko aṣálẹ̀ in this wither land. Ní orúkọ Jésù èyí tí ò ní mú nǹkan jáde. Ọ̀tá mọ̀ pé kò ní jáde, nǹkan kò ní jáde mbẹ̀. Ayà orúkọ Jésù dáadáa. The Lord God of heaven sọ fún Ọlọ́run tó dá ọ. Ó yẹ mú mi jáde. Bring me out, O God. Ẹ mú mi jáde. Bring me out, O God. Ẹ mú mi jáde. Bring my children out, O God. Ní oko aṣálẹ̀ yẹn, ní oko ìgbàgbé, ní orúkọ Jésù, ní oko ẹ̀gàn àti ìtìjú tí ayé ju ayé mi sí, ní oko aṣálẹ̀. Ó yá màmá, níbo lo wà? Orúkọ Jésù, let my children come out. Àwọn ọmọ mi jáde, iṣẹ́ mi jáde. Ó yẹ fà mí jáde nínú ẹ̀rọ ayé from that mode of enemy. Masoto prendatelia. Ẹ jẹ́ n kú òǹbẹ̀ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ayé mi kú lóko aṣálẹ̀ ní orúkọ Jésù from that wither land. Manto perro from that barren land. Ẹ jẹ́ kí ìpín mi kú òǹbẹ̀. Gbogbo agbára tó ní kí n kú bẹ̀. Gbogbo agbára tó ní bẹ́ẹ̀ máa ṣe wà. Agbára náà kó di asán. Ìmọ̀ náà kó bàjẹ́. Ète náà kó lúwa kó yí dànù. Somebody pray. Orúkọ Jésù, that Lord should bring you out. In Jesus' name, we pray. There's no, even though there's no prophecy, tó tún ní ìdìmọ̀, o mọ ohun tó ń ṣe ọ́. Ohun tó ń ṣe èèyàn mọ̀. Èmi mọ ohun tó ń ṣe mí o. Ẹni tó ti mọ̀ as another prayer again. Àdúrà mi ọ̀tọ̀ nìyẹn. That's ẹni tó bá tún mọ̀ pé nǹkan tó ń ṣe mí kò yé òun. That's another prayer, another section ló ń pè yẹn. Pé Olúwa jẹ́ mọ̀ kí èèyàn tún mọ̀ tán. Ẹlòmíì mọ ogun ayé ẹ̀ náà. Ẹlòmíì ẹ̀gán tiẹ̀ mẹ́ tó ń ṣe. Ẹ̀ntẹ́lòmíì tó ń ṣe ọ́ ẹlòmíì àgàtẹ̀ sọ́ ń ṣe ju epo wo. Àwa la wà ń bẹ̀. Òótọ́ àwọn ló sì wà ń bẹ̀ lóòótọ́. Kí ló fẹ́ ṣe lókù? Ó wà kókó lọ ń gbẹ̀. Kò ṣe é nà kò ṣe fọ́ lórí. Tó bá lọ gbàdà bá wọn kó máa fọ́ orí ẹ̀. Ẹ̀wọ̀n lórí òkú sí. Bẹ́ẹ̀ ni ogun ayé yìí ò ṣe kò ń ṣe physical. Máa fọ́ etí ẹ̀ máa lù ẹ̀ bàjẹ́. Ìyẹn kọ́, that's not how you win the battle. You win the battle on your knees. Kò ṣe é nà. Ojú onímọ̀ máa ń lójú àlá. Olómọ máa ń nà mí. Adájọ́ sọ pé ṣé nǹkan ní Nàìjíríà gangan, even in Nigeria, tẹ́ pé wọ́n mọ̀ pé oògùn wà. They know that the spiritual power don't believe nǹkan bẹ́ẹ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Adájọ́ tó bẹ́ẹ̀ pé adájọ́ tó bá dúró lórí law a sọ pé no ẹnu kó pè é sẹ́yìn pé mo mọ̀ pé bẹ́ẹ̀ o ṣùgbọ́n wà lọ́wọ́ gbọ́dọ̀ lọ wá wọ̀rọ̀ àìrọ̀ wa lọ láti follow law ni. Pé kí ló ń sọ wọn lóògùn kan ò ṣe kankan. Wọ́n sì máa ń tó ń ṣe ọ́. Ẹnìkan nǹkan ń ṣe wùn. Mo ní kí ló ṣe nǹkan ń ṣe mí. Ẹ ṣọ́ọ̀ṣà ó ń ṣòwò. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni tí nǹkan ń ṣe ló mọ̀ pé nǹkan ń ṣe wùn. Those that you know that something is going on in their life, they know. Pé nǹkan ń ṣe wùn. Àní kí ni tẹ̀ ń sọ kò yé mi. Nǹkan ń ṣòwò. Nǹkan sì ń ṣe lóòótọ́. Hallelujah. Ẹ porúkọ Jésù. Olúwa dáwọ́ ẹ̀ dúró. Put an end to it today. Olúwa dáwọ́ eléyìí dúró nínú ìran mi. Put an end to this. Ohun tó ń yọ mí lẹ́nu yìí. This very thing that trouble my life. Ohun tó ń ba ọkàn mi jẹ́ tí ò jẹ́ láyọ̀ lórí ọmọ. With everything that trouble your heart. With everything that bothers your heart. Ohun tí ò jẹ́ kí ní ayọ̀ ohun rere yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dádúró. Mọ̀káì Paul Saida. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ohun tí ò jẹ́ ayọ̀ mi kún. Ohun tí ò jẹ́ kí ayọ̀ tèmi kún. Ohun tí ò jẹ́ kí ire jáde fún mi. Àmọ́ náà níbo ló wà sẹ́? Pe orúkọ Jésù dáadáa. Ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kún. That very thing that troubles my heart. That bothers my heart. Ohun tó ń bà mí lọ́kàn jẹ́. Ohun tí ò fún mi ní ayọ̀ ohun rere yìí. Ẹ pe orúkọ Jésù. Mali peru sate ligada. Shadow beru sate. Manumba rusato peru sete. Likatanda li peru sataka bayaba. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹ̀yin tẹ́ bá ti mú handkerchief máa gbàdúrà fún yín. Ẹni ẹ máa pè ọ́ fúnra mi. Ohun tí mo gbọ́ ni máa pè ọ́. Torí mo mẹ́ni ẹ. Máa pè ọ́. Ẹ gbé, I will call you by myself. And I will pray for you. Just get the handkerchief. I will pray for everyone. Ẹni màá wá pè ọ́. So far tí mo ti mẹ́ni ẹ. Ikú yá kiri. Màá pè ọ́.
màá sì gbàdúrà fún ọ. Hallelujah. Ta ló tẹ ugly face? Hallelujah. It's okay. Let those on the showers of blessings say amen. Hallelujah. Praise the Lord. Ire á ṣẹlẹ̀. Ọlọ́run ẹ fún ire àkókò ire ẹ ti tó. Ire ń kanlẹ̀kùn ẹ lónìí. Ó dán kí ọ̀run kó gbélé ẹ lọ́wọ́. Orí rẹ kó wá gbà. Orí rẹ kó wá gbà. Orí agbárí. Your life will receive it. Say that amen very loud. Ẹ porúkọ Jésù. My way out begin today. Ọ̀nà àbáyọ mi là lónìí. My way out to a higher place. Síbi gíga. My way out for fulfillment. Ọ̀nà àbáyọ mi là lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọ̀nà òǹdímájọ́. Ọ̀nà ògbúdọ̀ dímọ̀ ayé mi. My way out begin today. Ọ̀nà àbáyọ tèmi là nínú ọdún yìí. I want you to lift a voice to God. That the Lord God of heaven to give you a way out. Ayé ẹ̀ ń pòǹgbẹ fún. Ayé ẹ̀ ń béèrè fún. Ọ̀nà àbáyọ ayé mi là. My way out begin. Shadow baku shadow perusate. Ọ̀nà ńlá kò gbàdúrà. Lift a voice to God. My way out today. Let there be a way out. Ọ̀nà àbáyọ mi là. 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 Dúà. Lórúkọ Jésù Kristi. Olúwa, where you are sitting, ibi tó bá jókòó sí, that you are watching me, take a step of faith. Kẹ́kọ̀ọ́ kúrò níbẹ̀. Kí ni pásítọ̀ yìí sọ? Èwo ni ti pásítọ̀ yìí? Ọmọ bí tí mo jókòó sí náà ni tó mi sọ bẹ́ẹ̀. Hallelujah. Lórí chair tó dá yìí. Bẹ́ẹ̀ ni. Everyone that you are watching me, tó bá ṣe if it is possible. Tó yẹ pé nu mọ́tò, máa wa mọ́tò ẹ lọ tẹpa gbá steering yẹn mú dáadáa ni kó máa tẹ lọ. Hallelujah. But if you are watching me, tẹ́ ń wò mí tó jókòó, bí ìgbésẹ̀ ọ̀dìdé kò mi tó jókòó sí yẹn. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, the angels of the Most High God. Ó yá, ẹ lọ yí àga padà fún wọn lè fún ẹni tó dìde yẹn. Níbi tó jókòó sí o, mo sọ tàṣẹ Olódùmarè. Tí ayé ti mú ọ jókòó sí láti jọ́ yìí. Where that you have seated, they have totally di bí ìrònú. There have been things of shame and disappointment. Ibi tó ti jókòó sí láti jọ́ yẹn. Èyí tí gbogbo àwọn èèyàn ti kọjá ẹ̀. That people have passed you by. Tó ti di bí ẹ̀gàn àti bí ìtìjú. Torí pé o ṣe léyìí tó ṣe gbọ́. Ẹni tó rán mi iṣẹ́ kó dìde sí ọ. Àmín. Ṣàmì dáadáa. Torí pé o gbọ́ràn o sì dìde. Ẹni tó bá gbọ́ràn o máa ń jèrè ìgbọ́ràn ni. Andalebo sandoba wo ṣàlìyà. Mo sọ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ibi tó ti jókòó sí. Where you have seated all this while and has turned to a place of shame. Ètò ti bí ju ìtìjú. Where seems hope is lost. Ètò dàpé ìrètí ti tán pápátá. That seems there is no hope anymore. Tó dàpé ìrètí ti parẹ́. Níbi tó wá jókòó sí yẹn. That place tó ti dìde yẹn. Liparu satayaba. Mando brende. Ọ̀run kò gbé ọ dìde. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ gbà. Ṣé kí n má jókòó síbẹ̀ mọ́? Ilé ẹni jókòó ẹ o. Hallelujah. Padà lọ jókòó ṣùgbọ́n èmi gbé ọ dìde nú ẹ̀mí. Ikaba soto de baru sate. Mayaka peru sondo bawo sata. Mo panic that the Lord bring you out. Ibi tá gbé ẹ jókòó sí láti jọ́ yẹn. Èyí tó ti di bí ìtìjú mọ́ ọ lára. Èyí tó ti bí jẹ́ ẹ̀gàn. That you want to release a say over your life. Tí o fẹ́ kó o ní ọ̀rọ̀. Tí o fẹ́ kó o rí ohun rere sọ. Ibi tí ayé gbé ọ gúnlẹ̀ sí. Ní orúkọ Jésù. Agbára ńlá tó gbé Jésù dìde. Kó nu bojì. Èyí tó kù láàrin àwọn òkú. Ní orúkọ Jésù. Agbára náà. Masaida. Agbára náà. Èyí tó sọ̀kalẹ̀ wá. That power that descend from heaven. That lift Jesus out of the grave. Mindoba ushata. Let that power lift you up. Amen. Ẹnikẹ́ni tó sọ pé òun máa dẹ padà sínú ìyà ẹ̀ ní orúkọ Jésù. Ọ̀run minto prende te perusada li prendo shitelia bi to prendo tokile bi prendo sateliada
Mando prendo tutelikete. Piro santo telia. Thank you, my Father. In Jesus' name we pray. I don't know how this one comes in as I'm praying. Ìmọ̀bílẹ̀ ṣe jáde pẹ̀lú ẹ̀ ń gbàtà ń gbàdúrà yìí. Ọṣẹ. Mo kò gbọ́ ọṣẹ. Ọṣẹ. I told you, sometimes I don't understand. Kò sọ̀rọ̀ ọ̀rọ̀ ń bẹ̀. Kò yé mi náà ọ̀rọ̀ ọṣẹ. But later, ó lè yé mi. Ọṣẹ. Ọṣẹ. Soap. I don't know. Ọṣẹ. Ohun tó bá jẹ́ bí ọṣẹ inú ayé ẹ̀, ọba àmúwá fún ẹni. Ohunkóhun tó ṣàjẹ́, tó bá jẹ́ ilé tó ti ń lò, tó ẹ pé ó lòdì sí ni, but everything that you have been using already that is contrary to your life, ọ̀run kò bàjẹ́, kò ṣe olójú. Ohun tí ọṣẹ ń ṣe inú ayé ẹ̀, Olúwa kò ṣe olójú ẹ̀. Let the Lord open your eyes to it. In the name of Jesus. Let the Lord Jehovah go open your eyes to it. Amen. I don't understand. Hallelujah. Amen. The Lord give you victory over it. Now lift your voice to God. Say, Father, turn unto me. Olúwa kọjú sí mi. Turn unto me to favor me. Ẹ kọjú sí mi, kẹ́ ẹ ṣàánú fún mi. Turn unto me to lift my head up. Láti gbé orí mi òkè. Turn unto me in 2020. Ẹ kọjú sí iṣẹ́ ayé mi lóore ńlá. Turn unto my life. Ẹ kọjú sí mi ṣe lóore láàrin àwọn àwùjọ èèyàn sẹ́. The Lord God of heaven to turn unto you. Olúwa kọjú sí mi ṣe ní oore o. Ìlà bàkàndò bá ushatelia. Ẹ pe orúkọ Jésù. Turn unto me. Olúwa kọjú sí mi ṣe and have mercy on me. Kẹ́ ṣàánú fún mi. Turn unto me and favor me. Ẹ ṣàánú ayé mi ní. Oh, Makari Polisaida. Nindele boko shondo burondaye. Ẹ pe orúkọ Jésù. Turn unto me and restore the years back to me. Ẹ dá padà fún mi. I want you to lift your voice and cry before the Lord. Sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó kọjú sí ọ ṣe lóore. Ẹ dá ire ayé mi padà. Ẹ dá ògo mi padà fún mi. Ẹ dá ire ayé mi padà. Turn unto me. Lift me up. Turn unto me. Somebody pray. Let God of heaven turn unto you. Kí Ọlọ́run ọ̀run kó wá kọjú sí ọ ṣe ní oore. Let's pray. Ẹ jẹ́ gbàdúrà. The Lord God of heaven, Ọlọ́run mi o, turn unto me this year. Kọjú sí mi ṣe ní oore ní ọdún yìí o. Kọjú sí mi ṣe ní oore ní ọdún yìí o. In the name of Jesus. In the midst of this pandemic, nínú ìdàrán tí ń jà rárá yìí, àwọn kan ti di olówó mẹ́. Ó yá ní tell the Lord to turn to you in hand of his favour. Láti ní ọwọ́ àánú rẹ̀. Let it turn to you. Kó fọ́ lórí sókè. Orí rẹ̀ ò gbúdọ̀ burú. Ayé rẹ̀ ò gbúdọ̀ gbàbọ̀dè. Ṣídàbà ó ṣàtẹ̀. Orí rẹ̀ ò gbúdọ̀ burú. Ayé rẹ̀ ò gbúdọ̀ gbàbọ̀dè. In Jesus' name we pray. I told us 21 times. How many of you? Ẹ̀yin mi lẹ ṣe. Ọkàn mi fẹ́ gbàdúrà fún yín o. Hallelujah. Ẹ sọ pé mi lẹ ṣe. I don't know why I always pity people. Hallelujah. Praise the Lord. Okay. But it's not enough. I can look at it. We share it 99 times. So 99 is not 21. I can say that. There we are meta no share. And there are many, which is 99 I share now. Pastor, if we go in, let us share, much share, and then man gbàdúrà lọ́jọ́. Bẹ́ẹ̀ kọ́. Iṣẹ́ Olúwa láti dàgbà lọ́wọ́ rẹ̀. Hallelujah. Praise the Lord. Ó dán kí ayé ẹ kó sì ríre. Jẹ́ kí Ọlọ́run rí nǹkan kan. Láti dà. Ọlọ́run máa wo nǹkan kan. Ẹ má rò pé Ọlọ́run kì í wo nǹkan o. Please study the scripture very well. Àdúrà dà. Kéèyàn máa gbà is good. But Ọlọ́run náà máa wo nǹkan kan láti ṣàánú èèyàn.
So you need to know very well. Ọlọ́run ó máa ń wo nǹkan kan láti ṣàánú èèyàn. Ẹkún ò rán, ẹkún kọ́ ló fi ń ṣe, ẹkún tí ò ní ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀. Even though when you are crying without a talk or discussion with God, kéèyàn kan máa sunkún tí ò sọ̀rọ̀, ẹkún kọ́, ẹkún ò mì Ọlọ́run. Ṣùgbọ́n o lè sunkún kọ́lọ́run kó ṣàánú fún ẹ. I'm not saying that someone can cry. It depends when your heart connects with God. There are many times, you can cry and that Ọlọ́run pé kò sunkún lásán nìyẹn. No, Ọlọ́run ò rí bẹ́ẹ̀. You can look at, but there's something that will connect you. Ó lè yẹ kó ọkàn ẹ gbọgbẹ́ tó fi ké pe Ọlọ́run. Ó lè wò kó ṣàánú fún ọ. Ọlọ́run máa ń wo nǹkan kan láti ṣàánú. Má kàrò pé àdúrà Olúwa ṣe ẹ pa wọ́n dànù, ẹ fọ́gi wọn lórí, ó yá níbo ló wà. Nìkan lọ́lọ́run fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀. Mo ti máa fọ́gi wọn lórí, máa pa wọ́n dànù, wọ́n á ya wèrè dànù gbogbo wọn. Òkè mo gbọ́, so tèmi wá ń kọ́ báyìí. Má padà wá sọ́ńbì. Máa ronú ẹ̀. I will be thinking about it. Má ronú ẹ̀, ìgbésẹ̀ mo fẹ́ kó gbé. Hallelujah. God look into things to do things for us. I told you. Má kọ́ àbọ̀ yín ṣe bẹ́ẹ̀. Ẹ lọ wo gbogbo pápátá, gbogbo àwọn tó rí ìyanu. Every one of them, they connect with something with God. Is it David you want to talk about? Say David la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ní, I will never offer to God what will not cost him. Òun ò ní fún Ọlọ́run ní ohun tí ò ní ná òun ní ohun kankan. Ṣáàdúrà ẹ̀ ń ná ẹ̀ kankan. Is it your prayer costing you? Ọkàn mú lórí ọ̀fẹ́ ń bí, orí ọ̀fẹ́ lọ́hùn. Grace yẹ, gbogbo àjọra wọn. Lórúkọ Jésù yóò jọra wọn. Ṣe àmín. Àmín. Kí lọ́lọ́run fẹ́ rí? Wọ́n dá ìwà yẹ, your heart, ìwà, ìfẹ́ sọ́mọnìkejì. Kò ṣe gbọ́rọ̀ pé share the prayer I'm talking about, forget about that. Whether you share, you don't share, it's true. Hallelujah. But I'm talking now to you, that will work for you. Yeah, share, share. Hallelujah. And to magbo. Hallelujah. But it's about you. Your love for others, things that you are doing in the house of God. Kí ló ń ṣe ní Ọlọ́run? Bí kí n mú orí ọ̀fẹ́ níbi orí ọ̀fẹ́ lọ́hùn yóò dòdìdì. Mọ́tàrà rẹ̀. Don't deceive yourself. God will look into things to do things for you. Are you touching the heart of God? Ìjọ òfò ọkàn Ọlọ́run. Are you touching the heart of God? Anna, ó fọ ọkàn Ọlọ́run, ó ti ń lọ sí Ṣílò látijọ́ yẹn. Bọ̀jọ́ tó bí ó ti wò ó, ẹ rántí pé ọmọ Élì, wọ́n ti ya paná kíṣbẹ̀, wọ́n ti dàdàkúdà. Òun náà ó ṣàrọ̀ ọmọ Élì. Àǹtí mo wá. Wo kékeré tí. Ṣé Anna lórúkọ ẹ? Anna ni. Mo oúnjẹ yẹn wá, ọkàn ń sunkún òṣì ń bí ṣá. Ẹlẹ́kùn ni ọ́. Màmá ìdákẹ́jọ́, ó ti lè bá wọn pàdé inú wà. Story tèmi nìyẹn, I'm adding my own to it. So ó mọ̀ pé ilé Ọlọ́run yìí ó máa ní ìdèyàn gidi ń bẹ o. Ó bá àwọn ọmọ ẹ̀ ṣe wọ́n ti pé Eli Samuel náà ló kó sọ fún àwọn ọmọ ẹ̀ wọ́n ti di pọ́ńtẹ́ wọ́n ti di nǹkan bí. Ṣùgbọ́n ó wo gbogbo ẹ̀ pé ìwọ Ọlọ́run tó bá fún mi ní ọmọ màá mú wá síbí àwa jẹ́ ohun èlò fún ẹ. Ọlọ́run ní kí ló wí? Mo ní ọmọ mi tó bá fún mi lọ́mọ ọmọ tí o fún mi mo rí pé ilé ẹni di nǹkan bí yìí màá fún ẹ. I will give you that very boy to you. Ọlọ́run say that's a deal. Kí ló sọ? Àní that is a deal. Kò sì kú ọ̀rọ̀ rẹ̀ jẹ, kò sì padà lọ pé mo máa mistake mo ṣe o tí mo sọ pé mo fẹ́ fún Ọlọ́run. The Bible say don't say it's an error before the angels. Má sọ bẹ́ẹ̀ tó bá ti jẹ́jẹ́ pé o máa ṣe má sọ pé that's why kò ní kan sọ 1,000 yẹ ọ̀pọ̀lọpọ̀ 1,000 yẹ 2,000 yẹ 5,000 ẹlòmíì ìrònú ló bá kí n máa lọ jáde mẹ́rin wọ́n ní ká jáde sówó mo tún wá lọ jáde báyìí. Bible say don't say it, it's an error. Pé kí n wá jáde pásítọ̀ yẹn kan pé owó yẹn ṣá mo kàn wá mú òfòrí mi wú mo dẹ̀ jáde gbàtí mo dáka. Don't say that. You better don't do it. Don't vow what you cannot pay.
ẹlòmíì gbogbo ẹ̀jẹ̀ rẹ ó yá lọ sán pápá kí ìyanu ṣẹlẹ̀ ai kàlíbà ó ṣàtàlíà brando sutelia mi mo ní ìjọba máa ń gbàdúrà fáwọn ọmọ I say you should bring a cloth mo rántí pé tẹ bá ti ń bọ̀ ní àdúrà write it down please remind me mo rántí pé ìjọ kan mo sọ fún wa I don't know why ó wá sọ́dọ̀ mi lénìí pé kí ẹ mú a cloth ẹni tó ń gbàdúrà fún ọmọ lọ ra aṣọ ọmọ mi ti rántí I don't know ọkọ mo pẹ́ nìkan fẹ́ bímọ láìpẹ́ nù the Lord want to touch somebody tonight mo mọ̀ bẹ́ẹ̀ ẹnìkan wàá gba ọmọ ẹ ní àṣálẹ́ torí mi ti rántí ọkọ ó wá bẹ́ẹ̀ ni is your time to receive kó ti dúró pé àkókò ìyanu ṣẹlẹ̀ ilẹ̀kùn orí rẹ̀ ṣí. So it's not about praying, getting grace here, getting grace there, that will make service àkókò dodidi. Your service, your work with him. Kí ló ń ṣe tó ń kan Ọlọ́run pé ẹni yóò ní ẹlẹ́mi wá ní kó máa lọ ọlọ́run ìfọ̀sí nǹkan tó ń ṣe fún mi náà ẹjọ́ máa bọ̀ kíákíá ọ̀nà máa lọ kò gbúdọ̀ kú ẹ mọ̀ pé àwọn mìíràn kò gbúdọ̀ kú ló ń jẹ́ bẹ́ẹ̀ mo sọ pé Olúwa I told you in the morning the Lord told me he wake me up ẹni báyìí mo ní kó máa gbàdúrà fún ọjọ́ mẹ́ta ni mo fi gbàdúrà fún ìṣòro ọjọ́ mẹ́ta bẹ́ẹ̀ ni mo sọ ó jí mi báyìí ni ẹni báyìí mi gbọ́ rí ẹni báyìí mo fẹ́ kó gbàdúrà fún pray for this person ẹni yìí mo sì lẹ́nu tó fi ti hàn mí tó sọ nǹkan fún mi that never say anything tó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bó ṣe rí báyìí the thing that kò sí nǹkan tó kó mo kúrò pàápàá kò yàtọ̀ bó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ eléyìí ò so be the one that God will touch their heart that will touch the heart of God. Not only the prayer is about you, your service to others, your love for your friends and your family, to the things, people around you, is your service to God. Your love to your friends, your love to your family, your love to your neighbor is your service to God. Onígbà tó wà ní prison, bàbá aláṣà ṣe fún ẹ, ó ní as long you do to these people, ẹ ti ṣe fún mi nìyẹn. Wọ́n pe ṣé Olúwa ìwọ ló máa sá sẹ́yìn ìwọ náà ló máa complain láti gbogbo kí ni gbogbo wọn ń ṣe nísìn ṣé lè ò ti pọ̀ jù náà ilé gbogbo ìgbàlẹ́jà máa ń ṣọ́ gbogbo ìgbàlẹ́ máa ń ṣọ́ ohun tó mú àdúrà gbànú kò ń ṣe orúkọ Jésù òtútù àrò orúkọ Jésù gbégbèsè take a step begin to do good hallelujah. Begin to do right. Let God acknowledge you. Jẹ́ kí Ọlọ́run dá ọ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run kò dá wọn pẹ̀lú ariwo ni. Ariwo l'Ọlọ́run fi dá mọ̀. Ó tutù dé orúkọ Jésù. Káàbọ̀. Pẹ̀lẹ́. Hallelujah. Ọlọ́run orúkọ Jésù. Ta ló ń sọ̀rọ̀ yẹn ọmọ mi nìyẹn. Filẹ̀ ọmọ mi ń gbọ́ ẹ. Ọlọ́run ti dá mọ̀ pẹ̀lú ìfẹ́. Sọmọnìkejì ẹ̀ fún iṣẹ́ ẹ̀. God have recognized. Ọmọ mi ló ń sọ̀rọ̀ yẹn. Má wọrí máa ṣe fún ẹ. A ó máa ṣe fún ẹ, àwọ̀ rẹ̀. Má jẹ́ ó dá ọmọ pẹ̀lú ariwo, yóò dá ọmọ pẹ̀lú iṣẹ́ ẹ̀. Ẹ porúkọ Jésù, my Lord, it's time. Oh God, surprise me. Yà mí lẹ́nu. Ẹ jẹ́ kí orin wọlé tọ̀ mí wá wẹ́rẹ́. That great thing comes to me. Jẹ́ kí orin ó wọlé tọ̀ mí wá wẹ́rẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Jẹ́ kí orin kó wọlé tọ̀ mí wá wẹ́rẹ́. Let great things come to me. Porúkọ Jésù. Jẹ́ kí ohun rere kó wọlé tọ̀ ayé mi wá wẹ́rẹ́. Porúkọ Jésù. Let great things come to me. Ẹ jẹ́ kí ohun rere kó wọlé tọ̀ ayé mi wá wẹ́rẹ́. Ìlàbàkó ṣàtàyàbà. Ohun tí ayé mi ń dóde fún. What that great thing that my life is longing for. Ohun tí ayé ọmọ mi ń béèrè fún. Porúkọ Jésù. Ẹjọ́ wọlé tọ̀ mí wá wẹ́rẹ́. Ògo mi bú jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mo gbàdúrà fẹ́nìkan. Ohun tó ń wá, ohun tó yẹ kó jáde fún ọ. Ohun tí mo wò yìí mo rí ilẹ̀. I'm just seeing ilẹ̀. Èmi mọ bí ọ̀rọ̀ ilẹ̀ ṣe jẹ́ pẹ̀lú yìí. Ohunkóhun tí ayé bá rì mọ́lẹ̀
ohun tó yẹ kó jáde fún ọ ní orúkọ Jésù ọ̀run kó gbé jáde. Àmín. Ṣàmì dáadáa. Ìyanu bá ilẹ̀ sọ̀rọ̀ tó ń tẹ̀. I pray that begin to bring favor to your life. Kí o gbé orí ilẹ̀ ṣe rere. That upon this land that you tread upon, you will prosper. Ilẹ̀ ò ní gbóná mọ́. Ilẹ̀ ò ní gbòdì mọ́. Gbogbo agbára tó ní pé kó máa bọ́ ọjà ni. Pé àbí tó o bá fẹsẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ègún èpè yẹn, that voice over your life. Pé àfi tí o bá rìn lórí ilẹ̀ wo kún fò. Kó o fò lórí play wà tó padà sílẹ̀ lẹ́ẹ̀ni. Alágbá tó fi ègún sí orí ilẹ̀ fún ọ. Pé àfi tó o bá rìn ń bẹ̀ nìkan ló kù. Ní orúkọ Jésù, májẹ̀mú yẹn dasán. Àmín. Masanda da baka satayaba. Masoto to baka payaba. Masoto to likaba. Masoto to baka payaba. Ọba tó pàṣẹ tọjọ́ yọ jáde. Ọba tó pàṣẹ tó gbé Mósè níjà o. Ọba tó pàṣẹ tó dá mi lọ́kùnrin sáyé. Tètè pàṣẹ ìráyè mi dé mi lọ́wọ́. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé. Óyá ó ń bẹ láyé. Ó ń bẹ láyé. Èmi máa gbé olùdáǹdè mi ń bẹ láyé. Ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí gbà mí máa kí tó gbé. Remember tomorrow I'm blessing the water and you are using the water tomorrow. And also I will pray for somebody if you're able to have it with you. Owó tó ń bá ọmọ yẹn lọ mú aṣọ ọmọ tó bá wà lórí ẹ̀ dání nígbà tí bá ń gbàdúrà fún ọ yìí. Olúwa yóò fi àmì sí ọwọ́ rẹ. Ìyanu á sì ṣẹlẹ̀. Today is on the 21. Tó bá lè rí mú, it's okay. Tó bá sí tó àpèjẹ mọ́, má dààmú ọkàn ẹ. Relax your mind, don't bother yourself. Olúwa ti mọ̀ kó tó sọ̀rọ̀, ó sì ń lé, kò fi ẹ́ sínú ìdáhùn kankan. He knows where you are. Ṣùgbọ́n tó bá rí mú, it's okay. I know. Iṣẹ́ Ọlọ́run yóò ṣe máa yẹ. Lọ mú aṣọ yẹn. And it remain létí. My Father and my God, now tell the Lord, I don't know what you are concerned about. Èmi ò mọ̀ jẹ́ pé ó jẹ́ ohun tó ń pọ̀ lóminú, tó ń kọ́ lóminú. I don't know that very thing. And I know even though if I mention anything else, what you want is what you want. Ohun tó fẹ́ ló ń fẹ́. What you want solution upon is what you want solution. Kò sóhun tí mo lè sọ, mi ì bá sọ jù bẹ́ẹ̀ lọ. Ohun tó ń ṣẹlẹ̀ tí ó ń ṣẹlẹ̀ sí ìwọ gan ló fẹ́ ìṣẹ́gun lórí ẹ̀. Wọ́n á fẹ́ kó fẹ́nu ara rẹ sọ jáde. I want to begin to declare it to the Lord. Say, Lord, enough of this. Ọlọ́run ètò ó tó gẹ́ eléyìí. Enough of this failure. Ìjákulẹ̀ yìí tó. Enough of this disappointment. Enough of lack and shame. Ó tó gẹ́ ìwọ ẹ̀gàn. Enough is enough. Ó tó gẹ́ Ọlọ́run. Arise to lift me up. Ẹ dìde kẹ́ ẹ gbé orí mi sókè. Mananda kushata labagaba. Ẹ dìde kẹ́ ẹ fawọ́ mi sókè.
Arise to lift me up. Somebody cry before the Lord. My Father, look into the affliction of your people. Father, and you looked into the affliction. Olúwa wo ohun tí ayé ń ṣe nínú ayé àwọn èèyàn yìí. Kó wá wo ohun tó o ti ṣe lórí àgbélébùú. Ìkàbàbò sàǹtẹ̀lábò. Bóyá wo àánú ìwọ Ọlọ́run. Rántí pé àwọn èèyàn wá sí abẹ́ oore ọ̀fẹ́ yìí. Ìwọ Ọlọ́run májẹ̀mú. God of covenant. God of covenant. Ìkàbà bring solution to their need. Every ìyanjú sí lónìí. Bring solution to their need. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ wọn kó yanjú pátá. Bring solution to their life. Ẹ jẹ́ kí ìyanjú kó dé bá ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ìwọ Ọlọ́run, oní Ọlọ́run àwọn Ọlọ́run kéékèèké, ètò létí tí ò lè gbọ́, ètò lọ́wọ́ tí ò lè mi ọwọ́ yẹn, ètò ní ẹsẹ̀ tí ò lè, ó sọ pé wò ó ṣe Ọlọ́run bẹ́ẹ̀. Báwo làwọn èèyàn á ṣe mọ̀ bẹ́ẹ̀ o? Àbá tí Ọlọ́run máa fi ra rẹ̀ hàn. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Ó Màkàíbà, orin ti kọjá. Íjíbítì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Orin Jọ́dánì kọjá. Jọ́dánì mọ̀ pé ìwọ Ọlọ́run. Jẹ́ríkò ńkọ́, ó kọlù, ó wó tìpìlẹ̀tìpìlẹ̀. Ó Màkúlà Pàṣàdà, Tìtẹ́lì Bàúṣàtà. In the life of this one, nínú ayé àwọn eléyìí, Father, I want you to move in your power. Mo fẹ́ kó kọjá ní agbára ni o. I want you to move in your glory. Inteliba Shanto Prandaya. I want a change of story. Mo fẹ́ ìyàtọ̀ ńlá. I want you to surprise them. Oh, balanu kó gbàdúrà. TV ló ń wò. Mo lè kéré bàkásà. Mo ń bẹ wí. TV ló ń fojú kan wò. Mo lè kórè pórì sáìdà. Li perusta telia. Le sondo brendo telia. Shatu brendete. Li prendo to prando sairi. Beto prendetete. Li tekeki ya ara re ko gbọdanu. Let your shame be removed. Let your disappointment be removed. In the name of Jesus, I pray, let God surprise you. Ohun tó sọ lẹ́nu yẹn, ìwọ Ọlọ́run tó bá sọ̀rọ̀, ohun tí ṣe Jésù. Ó sọ ìwọ Jésù sọnù ọ̀rọ̀ rẹ̀ pé ó ní ohunkóhun tí wọ́n bá béèrè lórúkọ rẹ̀ lọ́wọ́ Bàbá. Ó sọ pé ò ní ṣe o. Ìyà ayé ẹni ò dára. Failure is not good. Mo sọ pé òkè ṣe Ọlọ́run pé ìyà ń jẹ ìyà olúbẹ́ kí ìyà wà bẹ́ẹ̀. You are not God like that. That is a pain. Let the pain be. Àwọn èèyàn sátọ̀ wá ẹrù wọn gbé wá tọ̀ wá ni. Ìdààmú ọkàn ìpòrú wọn gbé wá tọ̀ ìwọ Ọlọ́run wá. Èmi sì mọ̀ pé òkè ṣe Ọlọ́run pé ẹ jẹ́ kó máa wà bẹ́ẹ̀. Ṣègbó sọ pé gbogbo ẹ̀ṣẹ̀ oníwọ Ọlọ́run oní ẹ̀ṣẹ̀ wa ni ìwọ Ọlọ́run ó fi jì. Ló ò ní rántí mọ́ tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ní pé wọ́n ṣẹ̀ sí ọ. Forgiveness wà lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn tó wà nínú àdúrà yìí. Let everyone under this prayer tonight experience the touch of your power. Jẹ́ kí n rí ìfọwọ́kàn agbára rẹ. Can you say amen wherever you are? Ṣàmì dáadáa. Olúwa jẹ́ kí gbogbo àwọn èèyàn. Let everyone under the sound of my voice tonight. Gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí ní àṣálẹ́ yìí. Touch them with your power. Fọwọ́ kàn wọ́n pẹ̀lú agbára. Let them know it. Jẹ́ kí wọ́n mọ̀. Let their body know it. Ara wọn kó mọ̀. Let their life know it. Ayé wọn kó mọ̀. Let their children know it. Let them know it. Gbogbo ohun tí ayé fẹ́ dàrú mọ́ ọ lọ́wọ́. Ọ̀run kó yí padà. Bóyá iṣẹ́ ni láyé fẹ́ dojú ẹ̀ dílẹ̀. Ó lè ká orí pórí ṣàìrà. Ibi tí ẹ̀rù ti ń bọ̀. Ibi tí àyà ti ń já ọ. Ọ̀run kó dìde fún ọ. Àmín. Ṣàmì dáadáa. Ó màkàrí pórí ṣàìrà. Ohun tó ti di ẹ̀rù. Ohun tó ti di bébà ò máa ṣiṣẹ́. That I've done it. How am I going to do it? Ìkà ni mo fẹ́ ságbà. O ti sátọ̀ Ọlọ́run lọ́la ní àárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Gbogbo tó ti di ẹrù mọ́ lọ́wọ́. That I've turned to fear. Ìwọ tó bá ọjọ́ ń lọ. Ọjọ́ ẹ̀rù ń bọ̀. O tó ti di ẹrù. Èyí tó ti di ẹrù mọ́ lára. Ní orúkọ Jésù. That I've turned to fear. Tó ti di bébà ò máa ṣiṣẹ́. That how am I going to do it? Ní orúkọ Jésù. Ọ̀run yanjú ẹ̀. Àmín. Ọ̀run yanjú ẹ̀. Àmín. Olúwa parí ẹ̀. Àmín. Orúkọ Jésù. Olúwa ìwọ mo sátọ̀ wá. Sọ pé Jésù mo dì ọ́ mú. Say Jesus, I hold on to you. Can you declare it out of your mouth? Sọ bẹ́ẹ̀ pé Jésù ìwọ ni mo dì mú. Sọ bẹ́ẹ̀, say it out of your mouth. Pé Jésù ìwọ ni mo dì mú. I hold on to you. I hold on to you. Ìwọ Jésù ìwọ ni mo dì mú. Ọlọ́run tó pọ̀ ní pátágbára. These people have hold on to you, O God.
mento totoli peru satayaba ìwọ Jésù tán gbà mọ́ ó yá ṣàánú fún wọn amen baba ilya kausaida ole pori sirektali ile kali be ashaida mendo beru saida bolia ìwọ Jésù tán dìmú ìwọ Jésù tán gbà mọ́ ó yá fojú àánú wò wọ́n amen inanama ó ṣàdá mo fẹ́ kó fi àánú wojú wọn ó Bátíméù ó gbá ọmú ó fi àánú dóde ìlàbà ó ṣàdá ó sì ṣàánú fún ogun ayé rẹ̀ parẹ́ arákùnrin náà that was there in that pool for 38 years you visited him with your mercy àwọn eléyìí náà dé ṣe bó sọ pé ó yí padà ìwọ Jésù tí ò yí padà ìwọ Jésù tí ò yí padà ó yá ṣàánú àmín ogun ayé àwọn èèyàn kó dogun ìgbàgbé àmín ìjà ayé àwọn èèyàn yìí kó tán àmín ẹrù ayé àwọn èèyàn yìí kó sá lọ àmín ohun tó ń dààmú ẹ ó yá kó palẹ̀ mọ́ kó kó ònú lé ẹ àmín gbogbo ẹni tẹ́ ń wọ́ mọ́ hold on to that cloth gbogbo ẹni tó ń wọ́ mọ́ you are trusting God for the fruit of the womb hold on to that cloth ọwọ́ yẹn jẹ́ kí aṣọ yẹn kó wà lọ́wọ́ ọ̀tún ẹ ọwọ́ ọ̀tún Ọlọ́run ṣe agbára gbogbo ẹni tó ń wá ọmọ nínú àmà ṣáńtàlì poro sátayaba mando brandete ohun tí ayé ti ta kókó ohun tí ayé so mú aṣọ ètí aṣọ that have wrapped together ìtẹ̀tẹ̀lì poro sátà ó yá ọ̀run kó tú sílẹ̀ àmín o mo gbàdúrà aṣọ ọmọ ló mú dání o ní orúkọ Jésù látara rẹ̀ ó yá ríwọ̀ fọmọ àmín o mo gbàdúrà fún ọ aṣọ ló mú dání ètí ṣe májẹ̀bú pẹ̀lú Ọlọ́run lónìí miuro saida lutekelipo shatelia mando prendateya ogun ìdádúró tàbí ogun márùn bí ní orúkọ Jésù kó parẹ́ àmín parẹ́ àmín parẹ́ àmín benimu àmín that spirit of barrenness that spirit of delay in your body gbogbo ẹ̀mí ìdíwọ́ àti ìdènà tí ń bẹ lágọ̀ọ́ ara rẹ̀ ohun tó dúró ní àárín ìwọ àtọkọ ẹ ọ̀run kò tì í dànù àmín ó masaida ohun tí ò jẹ́ kí ire kọjá sára ó lè àrùsàlì lípèrèlẹ́kẹ̀ alágbá tó dúró sí àárín ó yá ọ̀run kò tì í àmín ó yá kó lójú ọ̀nà àmín kó lójú ọ̀nà àmín tó bá jẹ́ ẹ̀jẹ̀ rẹ ni kó lójú ọ̀nà àmín ọ̀run kò tì ṣubú àmín ọ̀run kò tì ṣubú àmín ohun tí ò jẹ́ kí ìyanu kó fọwọ́ lu ọwọ́ ìlàbàwọ̀ sátẹ̀lìà with everything that is robbing you of this blessing ọ̀run kò tì àmín gbogbo yẹn ní ìṣẹ́gun bẹ́ẹ̀ ni ó sì rí sọ pé ní orúkọ Olúwa màá rí aṣọ ìwọ̀ fọmọ mi sọ bẹ́ẹ̀ in the name of Jesus the Lord by the name of the Lord I will put on this cloth for my child. The grace will be sufficient for me to put on. Maria shoti momudani wo form of malatara me. Say it out of your mouth. Let your confession, let heaven act into it. Act into it in this year. Act into it. Ko ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bó ṣe sọ. Mo ní kó rí bẹ́ẹ̀. Ó ti pèdè jáde ni. Ọ̀run kó fìdí ẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. I pray for you. I told you get handkerchief. It's for one person. But what tó ti lọ mú dání yẹn. Mo kọ̀kọ́ fẹ́ kó fi kan orí ẹ ìyanu àṣẹlẹ̀ tẹ́pẹ́ ẹ̀mí money the Lord will work it out for you my Father and my God ohun tó mú dání o only from the hand of Paul ó ṣe ìyanu you can still do it again Lord touch this handkerchief ohun tó bá fọwọ́ kàn ní ìyanu wà ń bẹ̀ Olúwa fọwọ́ kàn handkerchief yìí jẹ́ kí ìyanu tẹ̀lé ọ̀rọ̀ yìí bàbá mi he said you confirm the word of your servant tó yẹ pé ìwọ ni o rán mi níṣẹ́ o jẹ́ kí o fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ọ̀rọ̀ yìí ìyanu kó tẹ̀lé bàbá ìyanu kó tẹ̀lé jẹ́ kí ẹ̀rí ńlá ó bá ilé jáde bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah praise the Lord let us put in mind that the prayer continue tomorrow lágbára Ọlọ́run prayer tomorrow and tomorrow is Tuesday I pray and then woman now it's okay bring the bottle I bless the water ẹ tó bá wọ́n mọ́ ẹni kan mọ́ wá sínú àdúrà yìí ọlọ́run á fún wọn lọ́mọ pẹ̀ hallelujah ẹni tó wọ́n mọ́ gbà ọlọ́run á fún wọn. So Tuesday
and Tuesday get the water omi wọ́kọ bẹ́ẹ̀ pé obìnrin ló ń gbàdúrà báyìí ẹ má jọ wà tọ́kọ ẹjọ́ má jọ gbà á ìyanu àṣẹlẹ̀ omi yẹn kó fún ọkọ ẹ mu wọn náà mú drink from that water ìyanu àṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni àṣírí Olúwa wà pẹ̀lú wa Olúwa wà pẹ̀lú wa Olúwa wà pẹ̀lú wa Emmanuel Olúwa wà pẹ̀lú wa Emmanuel Olúwa mo gbọ́ Emmanuel Olúwa wà pẹ̀lú wa ìtumọ̀ èmi ń sọ̀túnmọ̀ ohun tí mò ń gbọ́ ni Olúwa wà pẹ̀lú wa ló ń jẹ́ Emmanuel the Lord is God is with us. So tomorrow we bless the water and the Lord Jehovah God will help us. And every for Christ solution that is here, remember our prayer after the service. So you go on Zoom. Hallelujah. Everyone that is a member here, that after this, we are good. We have a section again by 7. Hallelujah. The Lord Jehovah God will bless you. Hallelujah. And also, please, with God has laid upon an earth to be a blessing, you can do that on Zelle. And secondly, please, Ejo, make send your picking of please, I'm telling you this, please. Ẹnikẹ́ni tó bá sọ pé kẹ́ ẹ fóun lówó tàbí pé ẹnìkan ṣe charity níbì kan pé ẹnìkan chat pẹ̀lú yín pé kẹ́ lọ bẹ́ẹ̀ nìkan, please, somebody is chatting with you and send you to somewhere that you need to help one ministry. It's not me, it's not me. Please, my number is 240-593-2570. I don't mean no, I don't mean I don't know. Naturally, that's not me. Hallelujah. So please, no, ninjebe. No. If anyone send you a message, and ministry where is me, call me and say, no, I don't say one ministry. So any conscience of me, hallelujah. Please, call me. Please, don't. If I say support the work of God, I told you the value you can do that. Whether you do that on paper, you do that on Zelle or Cash App, and that associate with my numbers. You can see my numbers there, or you call me. If anything, just let me know. When it's calling you, is sending you a message. Not me. Yeah, one billion. Not me. Hallelujah. No, please ignore it, or you call me, please. Lórúkọ Jésù. Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ náà, Olúwa kó bá ọkàn wọn sọ̀rọ̀. Ẹnìkan mọ̀ pé bẹ́ẹ̀ni pé ohun tán fèrú kó jọ. Ẹni tó ń fọwọ́ náà ìyá ló máa jẹ́ kú. It's just a matter of time. Kò bá àkọlé mẹ́wàá gbogbo àdánù ni. Kò sí ẹni náà láyé. Bíbélì ní jẹ́kọ̀ọ́ ẹgbẹ́ jẹ́. Kò bá àkọlé mẹ́wàá kó ní mọ́tò 20. Bẹ́ẹ̀ni pé gbogbo ohun tá a bá fi èrú kó jọ, ago tí a bá fi èrú kó jọ, a ó ṣe dànù. So don't go there. Why you want to go there? Why you want to scam people? Ọlọ́run lè sọ ó sì tọ́ tó máa ṣẹlẹ̀. Olúwàjò kòkòrò máa wẹ́wẹ́ gàrí ni máa mú díẹ̀ máa wọ̀rí. Ọlọ́run á fẹ́ pàṣẹ. Tó bá yá, he will add sugar to it. Tó bá yá bẹ́ẹ̀ fomi sí. Fẹ́ gbẹrẹ fún lóra ń lò. Á bẹ́ẹ̀ add gbogbo kó tó mọ̀. Gàrí á dẹ̀bà o. Ọbẹ̀ á wọlé ẹran wà ń bẹ́ o. Kó tó mọ̀. Ṣáà mọ̀ra mú díẹ̀ yẹn. Gbogbo ẹ̀, the Lord will add things to it. Don't worry. You don't need to scam. You don't need to rob people. You don't need to cajole. You don't need all that. Just do the will of God. Be where God has positioned you. Great thing. Gbogbo ago tí a bá fi èrú kó jọ, bẹ́ẹ̀ wí a ó ṣe dànù ni. Learn from those people. Àwọn tó wà Nàìjíríà tán kó jẹ gbogbo wọn ń ṣe dànù mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ago èrú ni Olúwa lòun ó ṣe dànù ni. Wọ́n kó fọ́mọ ọmọ ò lè rí ná. Wọ́n kó fọ́mọ ọmọ ò lè rí ná. Wọ́n ń tara wọ́n lè rí náà. Àwa la máa ná. Bẹ́ẹ̀ ni àwa la máa ná. Bẹ́ẹ̀ pé àwọn jọrọ kèfèrí ni wọ́n. Àwa la máa ná torí pé wọ́n fi t'Olúwa ṣe. Ìwọ ló máa ná ọmọ ẹ ló máa ná gbogbo
wọ́n ń kójọ fún ọ ní má worry. Glory of the grace of the Lord Jesus Christ, the love of God, let it be with you, abound with your life. Omi ẹ kó Olúwa kó yà sí mọ́, agbára Ọlọ́run kó wọnú omi lọ. In Jesus' name we pray. Can we shout a big hallelujah? Hallelujah. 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 Sọ pé mo ní ìṣẹ́gun o. O ti ní ìṣẹ́gun lónìí. There's a victory for you. Ìṣẹ́gun ẹ ti dé. O ti ní ìṣẹ́gun. O ti ní ìṣẹ́gun. O ti ní ìṣẹ́gun. Thank you, Holy Spirit. Thank you, Jesus. Thank you, my Lord. In Jesus' name we pray. Thank you for being here. God bless you. Bye-bye.